gbé síta wọn làwọn fẹ́ mọ ṣiṣẹ́ ń bí. Tógo ló mo ti wá. Mo rí sàìní tó wá bẹ pé ẹ fẹ́ àmọ̀gbọ́ ọmọ ọ̀tọ̀. Àmọ́ ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí mi ni mo wà látògbò orísàlẹ̀ lọ àwọn yẹn ta ayé. Ẹ̀wà. Ẹ̀wà gan yìí. D'accord. Ẹ̀yin sì dàgbà jù àbí? Ọmọ ọ̀dọ̀ la fẹ́ kì í ṣe. Yọ èmi yẹn ṣe dàgbàlagbà. Ọmọ ọ̀dọ̀ tá a fẹ́ ọmọ máa tún lè ṣe lójoojúmọ́ ó máa ma fọ ilẹ̀ ó máa ma fọṣọ ó máa ma ṣe oúnjẹ every day. Iṣẹ́ tó mò ń ṣe lájà ṣẹ́gàdà orókò ni poro bí mi bá dáná ẹ̀ ní jẹun màá ní mọ́. Wọn ò ní jẹ oúnjẹ. Yọ ẹ ṣe bẹ́ẹ̀ pé bí mi bá dáná tí yọ ọ́ dùn tí màá ní pàpà kà ẹ ó gbádùn ẹ̀pọ̀ ni. Anyway, a ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ bọ́ tẹ́ máa lọ báyìí. Ẹ má bàa tèmi jẹ bó jẹ́ àwọn pàpàpà mi ṣàìní rẹ̀ mi ṣe kó ta mi ta aṣọ yóò fàyà lọ́wọ́ mi bá fọ́ ta ẹjọ́ ọlọ́run ni mo fi bẹ̀ yìí ọmọ mi ti papọ̀ pẹ̀lú yìí sọtọ́ mo gbé àgbàgbà mo jẹ́ ní tó ń sìn lọ́wọ́ gan káàpù mi rè pẹ̀lú àkàrà tí mi fi lọ rí ìjọsìn níjọ Sunday náà bá wà lọ́sọ̀ yìí èmi ẹ̀ ṣe àbúrúkú ẹ̀ ṣe àdúgbò ọlọ́run nípa ti ń jà ọmọ ọlọ́run fẹ́ àjíjẹ́ ọlọ́run ló jẹ líle ẹjọ́. Darling, she's crying. A lè gbà yín tàbá mọ̀ èèyàn kankan mọ́ yín ni mò ń sọ. Ẹ̀gbọ́n mi náà ní ẹ̀wọ̀n káwọn èèyàn mi wá ní ẹ̀wọ̀n gbé wọn wá lẹ́ẹ̀kan àti pé bí ọ̀gbá ti rí ní ṣàìní ẹ̀ lójú yín ó ta arú bẹ́ẹ̀ bá bọ́ dáyọ̀ sí mọ̀ pé kan balẹ̀ yín lẹ̀ wá mọ́. Chinese. Mi ṣàìní ẹ̀ ni mi ṣàìní mi tàn yóò máa dán. Ló máa dán ẹ máa fọwọ́ máa mọ́. Dákọ̀ ẹjọ́. Okay, it's okay. Ẹ má sunkún mọ́. Ẹjọ́ máa wúlò mo fi bẹ́yìn ọlọ́run ní bàtí yín jẹ.